jáwọ́ olóòní jáwọ́ mo tó ò bá jáwọ́ wà padà tẹ̀lé ìwọ ló máa jásẹ̀. iná ń jó èmi là pátápára tí mo para mi lájúbà èmi àfọ́kù ìbò tí ń bó tìkọ̀ra èmi bá gbẹ́sẹ̀ lé ní ẹ̀kọ́ ní ìgbé padà sílé tí kò sí. ìjì ti jábàá lẹ́yìn o. ẹlẹ́dàá mi ṣàánú mi má jẹ́ pẹ́ ń bì má jẹ́ jìyà ìmọ̀dé ẹlẹ́dàá mi ṣàánú mi. àwọn ojú mi lásán lè kọ̀ rí ṣùgbọ́n kan tó ń ṣe ní spiritually nínú tí wọn bá gbọ́gàn wá lánàá pé tí wọn lè rò pé òun lọ. ilé yìí náà lẹ́sọ lọ́jọ́ kìíní àná bí ẹni ọkùnrin tó bá ti kọ́kọ́ jàbá lé ọmọ yìí òun ló gbọ́dọ̀ fẹ́. òṣèlú sọ bẹ́ẹ̀. ó yẹ tó bá ṣọ́ra tó bá lè jáwọ́ wà jẹ́ tó bá yá. sí ti mo ṣe ń ṣẹlẹ̀ nígbà náà mo ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́ máa mú un ti fún mi. kí ló wà ní fẹ́ lọ gbé ọwọ́ ìyàwó mi ga jù mí lọ for now kò dẹ̀ ṣiṣẹ́ ní company tí ìyàwó mi dá sílẹ̀ so what is wrong with that. sínú drinks fún mi. poison. owó rèé o ikú rèé o tó bá jẹ́ wọ̀nyí kí ló máa kọ́kọ́ mú wàá kọ́kọ́ tiẹ̀ já rẹ̀ gbà lọ́wọ́ òkú mi kó tó lóò wá ògbó káàkiri. And I love you so much. I love you too. ṣebí torí àwọn olórí burúkú tí ń bẹ wájú ìdí ìyẹn ni òun ló ṣe bí wọ́n ti jọ ṣá. kò sí lọ́mọ wọ́n má jẹ wọn torí àwọn ìjà wà bẹ́ẹ̀. mo táwọn ìwé ṣe ọmọkùnrin tọmọ rẹ ń fẹ́ kò lè fẹ́ o. ìyá wa kó má lóun nífẹ̀ẹ́ ọmọkùnrin ọ̀hún kí mo fẹ́ ṣe báyìí. ọmọ mi lọ́mọ yìí ọmọ yèyé ni ọmọ olúwẹ̀rí ni. gbèjì lórúkọ ayọ̀ gbèjì lórúkọ tèmi. Adéjọkẹ́ ọmọ Àṣàbí níbo ló pọ̀ ń lọ. bọ́ ọmọ mi.